ò jẹ́ ká gbóhùn àṣírí fún ti ẹ̀gbọ́n mi. kí ló fẹ́ láàrin dájú pé ẹ̀gbọ́n mi ò sí nǹkan tó ṣe. ẹ wò ṣé ọmọkùnrin ó le. kí ni gbogbo pálapàla ìlú àpàlà tó ń ṣẹlẹ̀ ìlú àpàlà yìí èwo ni ká rán yín níṣẹ́ ká tún máa fi bẹ̀rù gbójú bí yẹ́n máa jà bẹ́ẹ̀ ní jẹ́. ó lóun ṣọ́kú sọ fún wọn pé òun ò kọ̀ọ̀kan ní òun sọ sí. Rótìmí ṣùgbọ́n pé dákun máa ń sábà jà ó yẹ ká dáná máa sábà jà torí tí ní bá dẹ́kun sórí ajá lè ké. gbogbo èèyàn bẹ́ẹ̀ sọ èyí ò ní fọ́kọ́ èyí ò ní fọ́kọ́. àwọn mẹ́rin ò pọ̀ bá wí ṣé mo jọ ẹgbẹ́ èmi jẹ́ kí àwọn òye tó rò pé lè máa bá wí nínú ní ọkọ̀ sí tèmi wọ́n sọ fẹ́ mi pé kékeré mi bọ́ síbí báyìí ó dẹ̀ wọ́n nílé lọ lójú mi. àti àbúrò àwọn méjèèjì ni wọ́n pinnu láti kú sórí ọ̀rọ̀ yìí. ìka ẹ̀gbọ́n mi ló ṣe ẹ jẹ́ kí ìjọba gé Ọlọ́run yọ. ọ̀rọ̀ ìfẹ́ wà láàrin mi àti ẹ̀.